àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbé wa káàkiri àgbáyé. Gbáǹkọ́gbì ìròyìn ló ń dé sétí gbọ̀nyín láti iléeṣẹ́ Tóyìn Tòmátò tẹlifíṣàn. Wàhálà l'Oǹdó. Ìyàwó Akérédolú fẹjọ́ Ọlọ́wọ̀ pẹ̀lú Ayédatiwa sun òkú ọ̀run. Ibojì ọkọ rẹ̀ ló gbà lọ ló bá sọ̀rọ̀ burúkú sí kábíyèsí. Ìyàwó gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Oǹdó tó dolóògbé ìyẹn Betty Akérédolú kò mú ọ̀rọ̀ wọn ní kékeré lánàá ọjọ́rú ìyẹn ọjọ́ Wednesday nítorí ṣe ló gba ibojì tí wọ́n sin ọkọ rẹ̀ arákùnrin Rótìmí Akérédolú lọ tó sì lọ́ọ́ fẹjọ́ Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè kẹta pẹ̀lú gómìnà Lọ́kì Ayédatiwa ti ìpínlẹ̀ náà sun ọkọ rẹ̀. Ewé sunko oògùn tí bàbá kan fi bánu níwájú ọlọ́pàá sọ dèrò ẹ̀wọ̀n. Ó mà ga o ọwọ́ ọ̀gá rẹ̀ tí arábìnrin yìí jí gbé ló sọ dèrò ẹ̀wọ̀n. Ẹni ọdún mẹ́rìndínlọ́gbọ̀n kan Ọlábísí Mákànjúọlá ni àwọn agbófinró ti fọwọ́ òfin mú tí wọ́n sì ti gbé lọ sílé ẹjọ́ lẹ́kọ̀ọ́ lórí ẹ̀sùn owó mílíọ̀nù márùn-ún náírà owó ọ̀gá rẹ̀ tí wọ́n ló jí kó nípa fífi owó ránṣẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọbìnrin mìíràn ìyẹn Ekene sínú àpò ìkówópamọ́sí tirẹ̀ ṣùgbọ́n tí ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti padà tẹ̀ ẹ́. Ìjọba Ọ̀ṣun jáwọ́ nínú ẹjọ́ tí wọ́n pe ìjọba àpapọ̀. Amòfin àgbà fún ìpínlẹ̀ Ọ̀ṣun Olúwọlé Jìmí-Bàdà ti ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ náà ti jáwọ́ nínú ẹjọ́ kan táwọn kan gbé lọ síwájú ilé-ẹjọ́ gíga tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí lórí ọ̀rọ̀ owó tó tọ́ sáwọn ìjọba ìbílẹ̀ Ọ̀ṣun tíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé. Ibrahim Chatta gbajúmọ̀ òṣèré tíátà ilé wa ti tú àṣírí ńlá o. Ó ní owó ilé ìwòsàn tí òun ò rí san ló jẹ́ kí òun pàdánù àkọ́bí òun. Daddy Showkey olórin tàkasúfèé tú àṣírí kan nípa Alhaji Wasiu Alabi Pasuma. Ohun tí ó sọ nípa gbajúmọ̀ olórin fújì náà ni pé ọdún 3 gbáko ni Pasuma fi bó òun àti ìdílé òun. Àgbọ̀jẹ̀ olórin tàkasúfèé ni Daddy Showkey ti ní ọdún 3 gbáko ni Pasuma olórin fújì ni gbajúmọ̀ olórin fújì ni Alhaji Wasiu Alabi Pasuma fi bó òun àtàwọn ẹbí òun lásìkò tóun ní ìṣòro. Níbi ayẹyẹ kan tí wọ́n ṣe nílùú Èkó ni Daddy Showkey ti sọ̀rọ̀ yìí. Ó ní àsìkò kan wà tóun ní ìjàmbá ọkọ̀ èyí tí kò jẹ́ kóun lè ṣiṣẹ́ tó sì jẹ́ pé Pasuma nìkan lòun ń rí. Ọ̀pọ̀ àwọn olórin fújì tó kù lòun pè ṣùgbọ́n tí wọn kò gbé ìpè òun. Pasuma nìkan ìyẹn ọ̀gá ńlá fújì ló nawọ́ ìrànlọ́wọ́ sóun àti mọ̀lẹ́bí òun fún odindi ọdún 3. Ó sọ pé odindi ọdún 3 gbáko ni Pasuma fi bó òun àti ìdílé òun. Fúnkẹ́ Akíndélé ti sọ̀rọ̀ o. Ó ní èyí nídìí tí mi ò ṣe fẹ́ kí ṣe àṣìṣe nínú fíìmù. Ìlúmọ̀ọ́ká òṣèré tíátà ilé wa Fúnkẹ́ Akíndélé ti ní òun kórìíra kí òun máa ṣe àṣìṣe nínú àwọn fíìmù tí òun bá ń ṣe. Ìdí nìyẹn tóun ṣe máa ń jókòó ti ṣe òun tóun sì máa ń farabalẹ̀ ṣe àwọn fíìmù òun. Àárọ̀ Ọ̀sán ló kọ́ mi níṣẹ́ tíátà. Adéníyì Johnson ti sọ̀rọ̀ síta. Gbajúmọ̀ òṣèré tíátà ilé wa Adéníyì Johnson ti ní àgbà ọ̀jẹ̀ òṣèré tíátà ni Razak Àjàó tọ́pọ̀ túmọ̀ sí Àárọ̀ Ọ̀sán ló kọ́ òun ní iṣẹ́ tíátà. Adéníyì sọ̀rọ̀ yìí lásìkò tó gbé fọ́tò rẹ̀ pẹ̀lú ti Àárọ̀ Ọ̀sán sójú ipò ìkànnì Instagram rẹ̀ tó sì dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni náà. Regina Shukwu jẹ́wọ́. Ó ní ọ̀pọ̀ ìgbà ni mo máa ń sunkún sínú. Arẹwà òṣèré tíátà ilé wa Regina Shukwu ti ní kì í ṣe kékeré ní ohun tí àwọn obìnrin tó ń da ọmọ tó máa ń rò tó sì jẹ́ pé ọ̀pọ̀ ìgbà ni púpọ̀ nínú àwọn máa ń sunkún sínú pàápàá jùlọ òun tóun ti pàdánù ọkọ òun nígbà tóun ṣì kéré. Ọjọ́ Wednesday ni obìnrin yìí sọ̀rọ̀ yìí lórí ẹ̀rọ ayélujára rẹ̀ táwọn ọ̀pọ̀ èèyàn sì ti ń sọ pé ojú àwọn obìnrin tó ń da ọmọ tó ń rí màbò nígboro. Àwọn olùgbé Èkó wọ́n ti fi gbé ta o. Sanwó-Olú gbà wá lọ́wọ́ àwọn iléeṣẹ́ PSP. Àwọn iléeṣẹ́ ńláńlá àti alábọ́dé tí wọ́n wà lágbègbè Abúlé Ẹ̀gbá àtàwọn agbègbè kan nípínlẹ̀ Èkó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú lórí ọ̀rọ̀ àyíká àti ìmọ́tótó Èkó. Wọ́n sọ pé àwọn iléeṣẹ́ tó máa ń wá kó ilẹ̀ ìdọ̀tí wọn kò wá ságbègbè àwọn mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà láti gbà wọ́n lọ́wọ́ iléeṣẹ́ PSP. Wàhálà arúgbó bọ̀ lẹ́gbẹ́ APC lọ́yọ̀ọ́. Tíkẹ́ẹ̀tì ipò gómìnà fẹ́ dá ìjà sílẹ̀ láàrin àwọn àgbà olóṣèlú Adélábù Ọláníyan AKK àti Shittu. Wọ́n fẹ́ wọ̀yá ìjà. Wike sọ̀rọ̀ o. Ó ní òun ti rẹ́yìn àwọn ọ̀tá òun nínú ẹgbẹ́ PDP. Làwọn èèyàn wá sọ pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹgbẹ́ náà káàkiri ilẹ̀ Ìgbò. Àwọn òròyìn yìí àti ọ̀pọ̀ òròyìn mìíràn
lẹ́ẹ̀bà pàdé nínú ìwé ìròyìn Gbélégbọ́ tó jáde ní ọjọ́ òní ọjọ́ Thursday. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀ títí dìgbà náà, ire gbogbo ire lọ́ọ̀dẹ̀ wa. Ó dàbọ̀.